ever fallen. The first one is, it doesn't matter. It doesn't what? It doesn't matter. Then he came in. There must be a reason. There must be a reason. Then he came back to bed. I don't know what I don't know the negative. Tell me, come, I don't know what I'm saying. Give up the engine, you better know or your mother. Then you get that, you know yourself. Come out here, they got, you know yourself. Who are you? Hallelujah. Then, what type of news are you carrying after the election? What type of news are you carrying? Are you carrying the good news or the bad news? Then the last minute. The last what? Minute. Maybe what can you do? Don't you wait? You end up within the last minute. What would you allow that? Hello, what are you? Hello, what are you? But the economy is not worthy. But the name of our mega letter. But the name of our mega letter. But the joint and office. But the co-killer. But the name of our common matter. That name was the glory. And our other promise is ready to buy. What will be the last minute? Then the other one. The choice and the consequence. The choice and the consequence. Then, the last assignment. It could have been me or you. Then, you are standing before the mirror. Then, no game. To be rascal, no game. To be a thief, no game. To be a womanizer, no game. Then, the last. Don't cheat anybody. The Lord will pay you in your coins. Then, the last one. We shall reach our goal in Nigeria. Then they want to go get his head. It will never come one in 1 hour. I'm not sure. Nibati Obasanjo mandate Audu Ogbe. Baba e wonu lo shebe fun Obasanjo ati PDP. E se je kun sito ati yan nile. E de ba loruko je gba de data. Audu Ogbe lo shebe fun PDP. Ti o ba yo ki se aye yi ni PDP tun le ru Nigeria. Unless o ba change e. Sugbon gbo awon ton da kiri yi. Nipa to ba ma ni 2023. Ìdájí wọn ò ní sí láyé mọ́. Olúwa ò ní dáwọn sí fún kankan mọ́ pípé. Kò lù wá rùn wọ́n. Ṣé ẹ rántí nǹkan tó ń wá sọ nípa Alámásíà? Ṣé ẹ rántí? Pé kí Alámásíà kó mọ́wọ́ kúrò ní politics rárá pátápátá. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kó lè bẹ Nàìjíríà àkọ́bí ẹ̀ máa kú. Lẹ́nu fún ara tó wá sùn kò ní jí. Ṣé kò ṣe? Nígbà tí wọ́n béèrè ẹ ń sọ̀rọ̀ Yedepo ẹ ń sọ̀rọ̀ fake prophet nígbà tí a máa ń win the last African Cup of Nations through Kechi. Mo tiraka mo dẹ̀ gbàdúrà fọlọ́run ọlọ́run Elisha ó máa ṣe a win. Olúwa ní kò fi ṣe àṣọpẹ́ kò fi ṣe àṣọpẹ́. Wọ́n ní kẹ́hìnṣe máa ṣe kí ni ó máa sùnkùn ní jí. Ó dẹ̀ sùnkùn ṣe kí ni kò jí. Bẹ́ẹ̀ni 2012. Wọ́n ní tí gọ́vùnà Edo State. Wọ́n ní tó bá lè ṣẹ́jú gbogbo gbogbo lọ́ọ̀yà gbogbo àgbáyé àtọlọ́pàá. Ìyẹn ìpínlẹ̀ lò. Wọ́n ní before 2020 olúwa máa pa àwọn ọmọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ kó tó kọjá lọ́rùn? Ọmọ ẹ̀ lásìlẹ̀ lamẹ́ríkà ò kú. Ẹ jọ̀ọ́ ẹni tó bá ṣe ní ibi tó fẹ́ ṣe nípa Nàìjíríà kó yí padà. Nàìjíríà jẹ́ ìlú tó lù wá fẹ́ràn. Nàìjíríà jẹ́ ìlú tó lù wá ṣe kí ni. Ẹ jábọ́ nínú ibi.
omi pelu omo la keji kankan ni Nigeria te ba mo igbesi aye oba Abiola ti oba ba lo ti omi ba Abiola ba lo si Kenya won ma tere carpet ti Abiola ba lo si Togo won ma tere carpet ti Abiola ba me travel to ba si wo pata lowo awon awon plane ma duro pa won ni lo nitori pe M.K.O nbo ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí dọ́yàwó níyàwó tó lóyàwó ọba tí àwọn délé mọ̀mọ́dù lọ gbé gẹ́fẹ̀ǹdì wá fún dẹ́tọ́ náà ká lòlò tó ń dẹ́fẹ̀ aláìṣẹ́ rẹ̀ kí ló wá gbẹ̀yìn ẹ̀ hallelujah kí ló wá gbẹ̀yìn Atiku Abubakar àti ìyá gbogbo àwọn yìí ikú náà ni ikú ló ń òpin gbogbo kí la fẹ́ sọ nípa àwọn tó wà lẹ́wọ̀n yìí. Ìwọ ní káwọn tó wà lẹ́kọ̀ọ́ kọ́ máa dìbò fún ìbò tipátipá níbo la ti ń gbọ́rú ẹ̀ níbo ló ti ń ṣẹlẹ̀ kárà àtàwà kọ̀ǹtrọ̀lù ní ilé ẹ̀ nítorí pé wàá tajà nítorí pé wàá yọnu sọ nítorí pé sọ pàkọ́ sẹ́yìn ẹ̀ ń jẹ́ fún di láńlọ́ọ̀dù ṣé ló yẹ ká hallelujah ṣùgbọ́n wọ́n máa gbà bẹ́ẹ̀ wọ́n máa ṣe kí ni ṣé ní gbogbo àwọn tó dìbò fún Buhari Atiku lẹ́kọ̀ọ́ wọ́n promise wọn nílé ní Dubai wọ́n promise wọn ní girlfriend wọ́n promise wọn ní gay wọ́n promise wọn ní lesbian wọ́n promise wọn ní a lot of things wọ́n kọ fake dollar mọ́ original dollar wọ́n ní kọ́ máa tì bọ̀ wọ́n lọ́wọ́ lọ́kọ́ta hallelujah níbo ló wá já sí òfò. Ọlọ́run mi, ọlọ́run mi, ní olójú tí mo fi ń rìn lọ, ìwé ọdíjọ́gbọ́rọ́ tí mo fi ń ṣe lẹ́mọ, kí ìwà lọ́rẹ́ ti mo ń bọ́, ìbọn ayé àròjọ́ ọjọ́ ti di, kí ìgbẹ́kọ̀ ní tí mo fi ń wà ó, wọ́n lọ fẹ́ orí ọ̀gbọ̀gbà, ọlọ́run mi. Àṣẹ́wó Latikù gbogbo pàtì pátápátá ló ti ṣe tó bá jẹ́ obìnrin ó yẹ kó mi ti máa gbà lábẹ́ ẹ̀ hallelujah nítorí pé ọ̀rọ̀ ẹ ti dàbí ọ̀rọ̀ rigi ma hallelujah tí Atiku bá wá àwọn akọrin ló ní aya o ṣe ní ìṣe hallelujah nígbà tó o bá ṣe gbogbo pátì tán pátápátá tó fi pé dú ọ̀dà ẹ̀ ló fẹ́ fi rú ìlú wa ṣé ti bá lèèyàn fi ṣe headmaster ṣé èèyàn máa fìbínú kọ́lé a máa fìbínú talẹ́ ni a fìbínú kọ́lé ṣé èèyàn máa fìbínú bímọ ó ní wọ́n bí wọ́n ti bú òun láàrin oṣù mẹ́fà lẹ́nu wa bímọ tó ìyẹn ní òye Atiku wọn ò fi bínú bí wọn tẹwọn dẹbi ṣàlàyé pé ọmọ ò láyọ ní ẹni ọmọ sì ló ṣe kí ni gbogbo àwọn tó kó mọ́ra wọ̀nyí wọ́n máa jẹ sílẹ̀ mẹ́jọ ìyà gbogbo àwọn yorùbá gọ́ọ̀fù náà fún lówó pátápátá a pọ̀ ní gbogbo wọn pátápátá wọn bá sọ̀rọ̀ láti pé Buhari ṣubú. Omi ìṣùjọba lórí iyọ̀ kẹ́ni máa níjọba òṣìkà. Ìṣùjọba lórí iyọ̀ kẹ́ni máa níjọba òṣìkà. Ẹni tí a ṣe tí yóò láàrin ìdílé yóò máa fún mi lórí ìdáná máa ní. Alẹ́lúyà àwọn mọ́tàlá tó fún ní owó gbogbo wọn ló gbé fóònù tó pe Buhari pé wọ́n ti mọ́wọ́ wá o wọ́n ní kó gba ẹ̀tọ́ wọn ni ṣùgbọ́n kó dìbò ọkàn wọn ṣùgbọ́n àwọn ti mímí kò àwọn ẹgbẹ̀lúrànmọ̀ funfun kò rí búlẹ̀dì láti fi gé ó dàbí Nebukadnezari ó tún fẹ́ ibò adéyàn kan ò gbádùn ó tún wà lọ fẹ́ ibò ìgbà akérèdọ́lù báwo lọ́tọ̀ lè gbádùn ó lọ fẹ́ àjòkúta mámomi ó hallelujah.
ṣùgbọ́n ọba ẹ̀dùn wáyé wá sọ wípé ó ní màá tẹ̀yìn lọ́rọ̀ ẹ̀yìn ẹ̀dá ọmọláyé Buhari wá gòkè títí ọlọ́dí orin tí ikú ọba rẹ̀ ó ní iná pẹ̀lú èyí lọ́mọ kò sọ pé ó lè dá. Ó sì ojú lè wú, ó sọ náà tó lè dá, ó lè bí láyé lọ́rọ̀. Jọwọ́ rẹ̀ sì jẹ́ kí ó máa yan ẹ̀bú nítorí pé Olúwa yóò fi ràn
Oya Oluwa yo wo ikanju mi. Oluwa yo si fi ire san fun mi ni ipo ibu re loni. David ati awon omokun re si lo ni ona. Si mi asi rin ni eba oke ti o wa ni egbe re. O si ran ebu bi o si nlo. O si so ni okuta. O si fun erupe. Oba ati gbogbo awon eniyan ti o nbe lodo re si wa ti awon ti are. Won si simi nibe. Absalom ati gbogbo awon eniyan. Àwọn ọkùnrin sẹ́lẹ̀ sì wá sí Jerusalem, Ahitofele sì wà pẹ̀lú rẹ̀. Ó sì ṣe nígbà tí Húṣàárà Ákì, ọ̀rẹ́ Dáfídì tọ Absalomi wá. Húṣà sì wí fún Absalomi pé kí ọba kí ó pẹ́, kí ọba kí ó pẹ́. Absalomi sì wí fún Húṣà pé ọ̀rẹ́ rẹ̀ sí ọ̀rẹ́ rẹ̀ ni èyí, èdè tí wọn kò bá ọ̀rẹ́ rẹ̀ lọ. Húṣà sì wí fún Absalomi pé bẹ́ẹ̀ kọ́, nítorí ẹni tí Olúwa àti gbogbo àwọn ènìyàn yìí àti gbogbo àwọn ọkùnrin sẹ́lẹ̀ bá yàn. Tirẹ̀ ni èmi ò jẹ́, òun lè mi ò sì bá jókòó, ẹ̀wẹ̀ tẹ́ ni èmi ò sì sìn. Kó yá yẹ kí èmi kí ó máa sin nítorí níwájú ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí èmi ti sìn rí níwájú bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ò rí níwájú rẹ̀. Absalomi sì wí fún Ahitofeli pé ẹ bá ara yín gbìmọ̀ ohun tí àwa ò ṣe. Ahitofeli sì wí fún Absalomi pé wọlé tan àwọn obìnrin bàbá rẹ̀ lọ, àwọn tó fi sílẹ̀ láti máa ṣọ́ ilé. Gbogbo Ísẹ́lì yóò sì gbọ́ pé ìwọ di ẹni ríra sí bàbá rẹ. Ọwọ́ gbogbo àwọn tó wà lọ́dọ̀ rẹ yóò sì le. Wọ́n sì tẹ àgbo kan fún Absalomi ní orí ilé. Absalomi sì wọlé tan àwọn obìnrin bàbá rẹ̀ lọ ní orí gbogbo Ísẹ́lì. Ìmọ̀ Ahitofeli sì ti máa ń gba nígbà ìjọ wọn ni. Ó dàbí ẹni pé èèyàn bèrè kan lé ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo ìmọ̀ Ahitofeli fún David àti Absalomi sì rí. Came up out of the well, and went unto and told King David, and said unto David, Arise and pass quickly over the water, for thus hath Ahitophel counseled against you. Then David arose, and all the people that were with him, and they passed over Jordan by the morning. There lacked not one of them that was not gone over Jordan. And when Ahitophel saw that his counsel was not followed, he saddled his ass, and arose, and got him home to his house, to his city, and put his household in order, and hanged himself and died. Hallelujah! 20 years, PDP man to serve the custom. Only look at you out. She had a software and it was a soldier, a custom. Ni owó tí ọwọ́ àná ọ̀nà tán yìí wà lọ́wọ́ rẹ̀. Kí ló ṣe débẹ̀? O lè. Ó tún fẹ́ padà wá ta Nàìjíríà. Ó fẹ́ wá ta NNPC. NNPC ló pa Yàdùà ní lórí. Nígbà tí Ọbásanjọ́ sọ pé òun fẹ́ gbé NNPC fún Dangote, Yàdùà káwọ́ mórí pé wáò, gbé NNPC fún Dangote. Jésù olóhùn ògbà wọ́n fi nǹkan kọ́ èsì ọ́fíìsì ẹ̀ tó bẹ̀rẹ̀ sí yòrò sí mímú títí àti ẹ̀ fi bàjẹ́. Ìmọ̀ Dangote àti Ọbásanjọ́ àti Atiku ni láti pa Yàdùà. Wọ́n rí yẹn pa. Nígbà kan tún bẹ̀rẹ̀ lórí ti Atipa Buhari. Wọ́n tún fi the same thing. Wọ́n tún fi kọ́ èsì ẹ̀. Ó tún bẹ̀rẹ̀ sí àfẹ́ẹ̀tì háàtì jẹ. Ṣùgbọ́n wo ni Marcus láti jíṣẹ́ pé Buhari is at the valley of shadow of death. He should run. All the people around him are what? They are killer. They are Aristophane. Flee! Then he flee out of the place. Then Saraki has more than 500 Allah fans. Tí wọn kì í fojú kan oòrùn pé kó máa gbàdúrà kí Buhari kú. Hallelujah. Ẹjọ́ nǹkan tí gbogbo ìlú yìí rò sí Buhari àtàwọn pásítọ̀. Olúwa ni ọba Buhari. Olúwa ló dá. Ọlọ́run ló ṣe kíni ló fi ta wá lọ́rẹ̀. Wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ wá pa títì láró. Àwọn PDP wọ́n gbọ́wọ́ sínú kọ̀ńténà wọlé. Wọ́n kó yúnífọ̀mù wọlé. Wọ́n kó gbọ̀n wọlé. Wọ́n kó gbogbo nǹkan wọlé láti pa wá lẹ́kún.
Oni ko se mi to le pa wa lekun. Eo ko se mi to le pa wa lekun. Nitori Olorun. A se kini? Ki lo ta lo ja fun wa? She ran the paper about prediction 2018. Oh, one baby, there is no vacant in Asoro. Kia, I want to be here. Olu want to Asoro. She vacant in one baby. Oh, ti pa certificate of return. Ati enwe into ma je bi oru baby. Ah, really, what is it? Koko pariwo. We not go agree. We not go agree, but Atiku fry and lower the oru baby. You see. Olono wo mi gri den sekundu ni oni won ti lo ko awon adajojo awon san jo se awon jo se awon se awon san tori e pe aba won to ya were aba won to tojo wo sakant won se oju oti chief judge nisin nkan to fe se fun wa niyan nigba ton lo si nigba ton lo si Dubai won won lo plan wa abi ki no so ni one the big plan of a year. The Dubai what? Strategy. Dubai strategy. So Wale. Wale sir. Isaiah 3:10-11. All is one no no no. Bayo Garafon. When you look at the book of Proverbs 23. Verse 6 to 9. They told me from the name, amen. Hallelujah. Give me what's in the name. Amen. The material of PDP is that and you know, only need one of all. She won't get some more pay. Amen. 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 Are you more good? Where's your killing? Amen. Hallelujah.
Hallelujah. Hallelujah. Why you look at the book of 2 Samuel 12:12? What
to do a casualty. They told me for today that day. Angel, that one of me told me my man to make a kitty. To make your move to my kitty touch light. Oh, no, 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 no. Hallelujah. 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 Oh, no.
one, the joku. Hallelujah. La loca. What did you think I mean? Prime Minister, I'm your lot.
ati awon ekin oruko pastor ti ye mo muslim ati Sulaiman eh ma pastor Sulaiman ko oruko e ko mi kankan pastor Sulaiman Nigeria gbagba gbogbo pastor what ati mari pastor Sahaba ma se follow you ati asun ati pastor Naji pastor what Naji Egypt. Yes. Egypt.
ni tubu ati gbogbo akobe ran si ara o si zeli oru ba o zeli oru o ma ti gbogbo awon ranse re ati awon ra egypt n pe lati ta ni egypt nitori ti ko si ile kan ti eniyan kan ko ku o si hallelujah o nitori ko si ile kan abi adugbo kan ti eyan gegere o si pe mo se wa ro ni o si wi pe Okay.
Don't bat it, why you move back? Don't send me.